Ekilo fọmọdé, kó má rìn ní pàdó, kó má ṣe ṣìfarapọ̀ gidan lójijì, ìgboràn sọ̀jẹ̀ bọ ríro. Ẹ̀lẹ́ o, gbogbo ojú tó ń wò mí àti ti tó ń gbọ́ mi, èmi ọmọ yín àbúrò yín náà ni Dọlápọ̀ ọmọ ògùn lánà. Ọ̀rọ̀ àwọn Yorùbá kan ló sọ pé ká wí fún ni ká gbọ́, ká sọ̀rọ̀ fún ni ká gbà, ká bèrè ọ̀nà lọ́wọ́ èrò tí ń bọ̀ lọ́nà ká yó lè bá yẹn ni. Wọ́n ń bá ẹ sọ olóòní gbọ́, wọ́n ń bá ẹ sọ̀rọ̀ olóòní gbà, rántí wípé ẹni tí à ń bá wí tó ń wa rùnkì, ó di dandan kí ó parun. Ọmọ má pa mí, bí ó bá yá yóò di ọmọ má para rẹ̀, ẹni bá kúkú gbọ́, yóò gbọ́ fún dáadáa tirẹ̀ ni. Ajá tí yóò sọnù kò ní gbọ́ fèrè ọlọ́dẹ, bọ́mọdé òkú àgbà ní ń dà, màjèsí àná irú wọn ní di arúgbó ní. Ẹni bá da omi síwájú yóò tẹlẹ̀ tútù. Ìdí ni wípé ẹni bá fẹ́ dàgbà gbúdọ̀ bọ̀wọ̀ fágbà kí àwọn tí ń bẹ lẹ́yìn rẹ̀ ba lè bọ̀wọ̀ fún. Àti wípé ẹṣin wájú ni tẹ̀yìn wò sáré. Elédùmarè akúkú kọ́ gbogbo wa mọ̀ ṣe o. Ẹ ṣe gbogbo ẹ̀yin olùgbọ́, ẹ ò ní lọ̀lọ́ ẹja tí ò débù, bẹ́ẹ̀ lẹ̀ sì ní lọ̀lọ́ akèrègbè tí ò dòdò. Bí ẹ bá wá wo iwájú kẹ́ ẹ ríre, bí ẹ sì wẹ̀yìn wéré, eré ló wà níbẹ̀. Ẹ má gbàgbé láti subscribe sórí YouTube channel mi Dọlápọ̀ ògùn lánà lórúkọ tèmi o. Ó dẹ̀bọ̀.